Agogo ikilo. Agogo ikilo na lori ewe yi ti mo tun gbede. Oluwa loran mi eto ni ki njise. Asiwaju bo lati nubu ti mo ba la gogo ri sin le titan ele mo fa gbo firo wa mi kiri. Sugbon bi a ba wi si kola kusi eni ti ba nsa fun ku oni joye le baba e. Ba mode ba koyan na agba fitan bale. Asiwaju bo lati nubu emi ko yi nbe ninu eni to se polongo ibo fun yin ni josi. Awon record ti mo se ti mo fi ke gbanjare pe ke dibo fun yin gege bi are oselu ateyi ti mo se fun yin leyin gba te lori aga oselu tan awon record ohun ta ba ka won le ni eji o le logun nje mo gba kobo lowo yin ri gbogbo ti mo se fun Olorun oga ogo ni ati gbogbo ma lade ni le logo eyan to ba ni mo ko lowo ohun se campaign fun Tinubu ko jade ko wa salaye e aigbowo lowo yin lo tun fun mi lanfani ati le soro tori pe tin ba gbowo ni keke ba pa ma ti oru emi ko yi patapata gbogbo awon akewi to gbowo lowo yin ni gbaun gbogbo won ti mowo leran won ti dake bi olundu be ba nje so fin won o le do pinkin tori pe won ti gba to ye ki won fi so toro emi ti so o wipe be se rere lori oba mama ke gbanjare faye gbo be si wuwa buruku eru oni ba mi ati soro ko si bo lo se lu se le hale mo mi to tara ilu le mi o mo se lojo gbogbo be pa mi npelebe be di mi lokun oni dake abi te ba se tawon ara ilu bere asiwaju bo lati nubu emi o gbowo lowo yin o debi ki wa mo le tododo oro bo yin leti bi n ba korin tan patapinra e ke pe wo wa gbe mi tori pe mo mo pe gbogbo ewi mi na le ngbo eru osi ba mi iku kan na ni o payan asiwaju ba lati nubu emi se bi ke dori po ke ronu ni ke bi ti Muhammadu Buhari kogbon ki lo de ti gbogbo araye sin niye te fe mo ko ti ogbin se bo asiwaju bo lati nubu e ma lo fi wa ibaje loju to mo Yoruba tata awon ti n sele lorilede yi lowo lowo ko dun ma won eyan ninu asiwaju e ma se je won o ti yin pa awon eni ejo fajangban lasiko eto idibo are oselu won o ni fe je lase yori nile yi be se yo woran wo ori epo o ye ke si boda kaakiri ni ka ro tun deru tomo be ba ronu ni e ba mo pa won loselu ti n ko si yin lori nise ni e fe ke din so fin asiwaju ba lati nubu gbogbo omo naija lo ti kokan leyin o nibi ara ilu ti n sunkun ni gboro lawon asofin ti n jo kini to n fi yin lokan bale gangan ti gbogbo yin fi jidu elemu owo to gori epo lorilede wa sebi ni se lo ye ki gbogbo oja o wale asiwaju ba lati nubu egberun mejo mejo ti n le fe mo fawon eyan ilu o bembe ko bembe le tu ti kansu re oro enu awon osise ijoba leyin gbo bawon ara ilu ba binu e si ro pe yo rogbo owo te fe mo fawon ara ilu ti o to na te tun wa gbe gidina re ni le igbimo eyin ara ilu wa e wo awon osise nbe ninu eni ti bata ara ilu je lowo lowo awon ni lo so fawon ijoba oselu wipe ki won kansu owo ti an fe fun mekunu ni gboro àmọ́ ṣá o bíkún ló loko bí pàkúté ni àsìkò ọ̀rọ̀ ètò ọjọ́ sì ń bọ̀ bóyá gbogbo yín wá gbọ́njọ lódùmarè lọ ni kò yé èèyàn rárá o ẹ sì jọ lọ gbìmọ̀ pọ̀ ẹ jọ taari òfin dànù ẹ wá ń wí fún wa wípé inú àwọn òṣìṣẹ́ ó lè dùn lọ́jẹ̀yìn òṣèlú lógún ti gbogbo yín ti ta pátá nílé ìgbìmọ̀ aṣòfin bíi ti gúgúrú sangísa ìyá ń jẹ mẹ̀kúnù láàrin ìlú ẹ̀yìn ń pagbo fàájì kí ló dé kí ní ṣe tó se pé gbé ayé ẹlẹ́wọ̀n làwa mẹ̀kúnù ń gbé lórílẹ̀‐èdè yìí ìgbàgbọ́ táwọn èèyàn ní nínú Abiola ni wọ́n se dìbò fún Bọ́lá Ahmed níjọ́sí gbogbo ayé ni wọ́n ń gbà mí láago wípé orin ewì tí mo fi sí wọn létí nígbàun ni wọ́n fi
se titilu mo wa nko mi nu ni kikan kikan wi pe ran yoruba to tin ni yi kaakiri agbaye asiwaju e si fe so wa domu ko lorile ede awon ofin je fe ma gbe kale ni legbi ma sofin abuja awa mekunu nikan lofin ohun ko ba gbogbo eyin oselu legba o fa tutu 100 million lowo palliative wa to binu egberun mejo mejo ti won tun fe ma fa wa mekunu ni gboro e tun wogi lowo wa asiwaju bola amedi e tete satunse ara ni mekunu tinubu se ti ma e beru olohun e se tawon mekunu nfe lowo lowo e ma se gawo eyan raro kan wi pe kin la kuro ninu joba buhari si e ma sora yin dosa ko le pe mi se mi bo se ba mi tinubu se ti ma bi won ba nti e fe so se e pera yin wole apero tinubu se ti ma ilu le boya yin o se mo wi pa won oja gbowo leri gende to ti to laya eru ba won ati fe yawo sile eru ba obirin na ti lo fira re si gba lo dede tori pe bi won ba gbera won sile tan kini won mo je ilogun to de ba won awon nurse ko orilede naija lo so won di be asiwaju bola tinubu oni ti gbogbo omo naijari ti o fi jade dibo peyin ni e lo sari oselu o si fe ka ranti o wi pe lojo ta dibo ohun enikan gba kobo lowo oloselu kankan gbowo ti won to won tun tu jade ni ki wa se ru awon eyan ohun lo ye ke wa koju won na sorun igbagbo ti gbogbo araye ni siyin ni johun lo je won so wi pe bola tinubu na ni o so lori won elomi dota ara ile e nitori asiwaju amedi ti je bola emi gan opolopo sese n kimi pada ni gboro ni gbogbo asipo ohun ni se lopolopo eyan ba mi yan di lorile ede amo o kuku ye mi yeke be ni mo si nigbagbo wi pe adun ni o pada gbeyin ewuro nitori pe koko ti ojata dandan ni kidi e o gbona o so mo lo ku ba ni ko le be ni won lo sala keji ati pe begun ba ti dori hun o se tan to fe yo ni gbogbo omo nigeria e wo gbogbo omo naija gbogbo eyan e ma fe ni kankan we ni kankan opo ni pe baba se pita obi baba se atiku abubakar yo rorun de gbongbo iro pata pinra ni omo re kankan o si ninu pon abeyin ti gbagbe ni oro ti peter obi sowo re atatiku abubakar so ti won so wi pe agenda ta won ti ni lokan won oni tinubu se boya to ba se etun saju onile wole tan o to tilekun leyin emi ni ko ye eso arogun ma bi ti ba